dádúró lọ́nà àìtọ́ ló gbà padà tó sì ń sanwó wọn déédéé àbẹ́ gbáriwo ó káṣọ ẹgbẹ̀rún mẹ́ta owó tóbi ń san ẹ̀kọ́ dọ̀fẹ́ ó kún ìwò tún kíláàsì ṣe ó fa látẹ̀kì padà di tìpínlẹ̀ Ọ̀yọ́ àtúnṣe pẹ̀lú ohun èlò fún ilé ìwòsàn alábọ́dé lọ́pọ̀ bíi mélòó láwọn aka tábọ́ ara ẹni tí ń pẹ̀gàn ìjọba Ṣèyí Mákindé má pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ̀ ohun gbogbo tí ń ṣe lọ́wọ́ ní ẹjá jọ wò. Ọ̀yọ́ State Ministry of Information, Culture and Tourism. àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé àṣà ò gbọ́dọ̀. ẹ lẹ́ bàbá àdìo ẹ wo aṣọ ọ̀gbẹ́yẹlé nìkan mọ́ nísìn ẹlẹ́yẹlé gan-an làṣà ń gbé ọ̀rọ̀ ojú òní ìmọ̀ wa rí yín fún. ṣé ẹ rí nígbà tí ìjọba kọ̀ tí ó sọ̀rọ̀ làwọn ọ̀dọ́ ti ṣaṣara bàgbó pé kí gbogbo àwọn oníṣẹ́ bí ó kù lágbègbè wa ni wọ́n bá níjọba sọ pé kámúrí wá ká fọrùn lẹ̀. tá ń sọ bẹ́ẹ̀ àdìo ìwọ náà sì tún pẹ̀lú ọ̀bọ jáwúra mi bí wọ́n mọ̀ pé nǹkan tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ ni pé a lè fi nǹkan tó kù díẹ̀ káàtó ṣàtúnṣe nǹkan tí ò dáa ó dáa àdìo láti gbẹ̀ tí wàá dẹ̀hùn ṣé eégún kan ti wá yọrẹ sí babaláwo yín bí. rárá o bàbá. ní nǹkan tó jẹ́ pé kẹ́yìn ọ̀dọ́ tó fọn níjọba ti yàwó tùlù fún ẹ̀ṣọ́ aláàbò àmọ̀tẹ́kùn pé kí wọ́n fi tọ̀gbẹ́ tààlà láti lé gbogbo àwọn ẹni ibi jáde ní kọ̀lọ̀fín wọn bẹ́ẹ̀ ló ṣètò ọlọ́pàá scotdom ibi fáàbò gbogbo wa nípìnlẹ̀ Ọ̀yọ́ náà ni ṣèjọba tó wáá ṣèyún ní òwà rẹ̀ nìràn lẹ́rù yóò tún mọ́ ọkọ̀ fẹ́ bí. ọ̀rọ̀ yín yé mi bàbá àmọ́ ọ̀tọ̀ ní táwọn èèyàn mọ̀ wíìkì. àwọn ará abi ti tòṣèlú bọ̀ ọ́nù nígbà àtàkùté wọn mẹ́tẹ̀ẹ̀ta òrí wọn lórí ẹ̀rọ ayélujára táwọn ti ròyìn òfegè ní ibi láti sọ̀jọba gómìnà Ṣèyí Mákindé ní súná bú ni. bàbá kí làá wàá ṣe ṣé ẹ mọ̀ pọ́nrọ̀ sọkúsọ bíi náà nú ẹ̀rùn ni. ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ dénú náà ni kẹ́ ẹ sọ fún gbogbo òlù pé orí ìpinnu àṣà ò gbọdọ̀ wọlé gbẹ́yẹlé níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dúró lé. ó ti yé mi bàbá mo sì ń lọ rí fọrẹ́rẹ́ rẹ̀ náà nù. iléeṣẹ́ ètò ìròyìn àṣà òun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. Before to see a doctor you must pay money first. Today things don't change inside Oyo State. You register with Shikini money, you collect treatment 1 year. Oyo State Health Insurance Agency, Oishage Tuntunde. Insurance cover am. You want Bob picking, you want oh yeah. Register today, yeah. Oyo State Health Insurance Agency, Oishage Tuntunde. èyí ni rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM nílé iṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìn àjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní sẹkítẹ́rì àtàgò nílùú Ìbàdàn. ìròyìn àgbáyé la mú wá fún yín. orúkọ tèmi ni Abdullahi Salman. ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. gómìnà Mákindé tú ìgbìmọ̀ aláṣẹ tìpínlẹ̀ Ọ̀yọ́ ká. gómìnà Mákindé ń gbèrò kíkọ́ irúfẹ́ iléèwé ìjọba àpapọ̀ sí ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ látàrí jíjáfáfá àwọn akẹ́kọ̀ọ́. ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ̀rọ̀jú sí bí iṣẹ́ kò ṣe tí ì parí lórí àtúnṣe ojú ọ̀nà tíjọba àpapọ̀ ní nílùú Ògbómọ̀ṣọ́. alága ìjọba ìbílẹ̀ pẹ̀lú ọba aláyé fìgbà látàrí bí àwọn òṣìṣẹ́ aláàbò ṣe ya wọ̀lú Àjáàwá. igbákejì ààrẹ léwájú ikọ̀ ìjọba àpapọ̀ láti ṣe àjọṣepọ̀ pẹ̀lú àjọ ìṣọ̀kan àgbáyé fún ìgbérasọ ìpèsè oúnjẹ nílẹ̀ Nàìjíríà. ààrẹ orílẹ̀-èdè Russia kọ̀ jálẹ̀ láti gba abẹ́rẹ́ tó ń dènà àrùn kòrónà. ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti kéde títú ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ ká. lára àwọn olórí òṣìṣẹ́ ní ọ́fíìsì gómìnà àti àwọn kọmíṣánná 17 míì. ìgbìmọ̀ aláṣẹ ọ̀hún ló di gbígbé kalẹ̀ ní ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2019 látàrí bí gómìnà Mákindé ṣe jáwé olúborí nínú ètò ìdìbò ètò wáyé ní ọjọ́ 9 oṣù kẹta ọdún 2019. bákan náà àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ yòókù tọ́rọ̀ ọ̀hún kò kàn láti rí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, olórí àwọn òṣìṣẹ́ ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́ àti ọ̀gá àgbà lẹ́ka bí ohun gbogbo ṣe lẹ́tọ̀ọ́ láti lọ ní ọ́fíìsì gómìnà. àtẹ̀jáde
láti ọ̀dọ̀ ọ̀gá àgbà akọ̀ròyìn fún gómìnà Mákindé ọ̀gbẹ́ni Táíwò Àdìsá sọ di mímọ̀ pé gómìnà kéde ìtúká náà lẹ́yìn ìpàdé èyí tó wáyé lọ́jọ́ Ṣẹ́gun èyí tó gbà wọ́n ní wákàtí 5. Onímọ̀ ẹ̀rọ sí Mákindé wá fi ìmoore rẹ̀ hàn sí àwọn tí wọ́n jọ nípa ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ àti sí gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ náà. Ó sì gbàdúrà fún wọn yí pé gbogbo ibi tí wọ́n bá yà sí yóò jẹ́ ibi rere. Gómìnà Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi èròǹgbà ìṣèjọba rẹ̀ hàn láti ṣètò kíkọ́ irúfẹ́ iléèwé ìjọba àpapọ̀ sí ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta tó wà nípìnlẹ̀ yìí lójúnà àti mú kí àwọn akẹ́kọ̀ọ́ jáfáfá sí i. Gómìnà Mákindé ẹni tó ń ṣàlàyé eléyìí nígbà tó ń gbàlejò àwọn aṣojú àjọ ètò ẹ̀kọ́ kárí ayé ní ọ́fíìsì rẹ̀ sọ di mímọ̀ pé ìjọba ti ṣetán láti ṣe àmúlò ẹ̀kọ́ tó yè kooro tó ń ti ìmọ̀ ẹ̀rọ òde òní. Ẹni tó léwájú àbẹ̀wò náà ni akọ̀wé àgbà fún ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà ọ̀gbẹ́ni Sunny Ehunjojubek fún akitiyan rẹ̀ láti mú ètò ẹ̀kọ́ gòkè àgbà sí àti mímú ètò ẹ̀kọ́ jágere lójúnà àti mú kí àìlọ sí iléèwé di ìgbàgbé nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà tún ṣàlàyé pé láàárọ̀ ọ̀nà àti mú ìlérí rẹ̀ ṣẹ fún àjọ UBEC ìṣèjọba rẹ̀ ti ṣe ohun tí àjọ UNESCO ń béèrè fún tí ó sì tún ti ṣe kọjá rẹ̀ nínú ètò ìṣúná ọdún 2021. Ṣáájú náà ọ̀rọ̀ rẹ̀ akọ̀wé àgbà fún ètò ẹ̀kọ́ nílẹ̀ wa ọ̀gbẹ́ni Ehonu gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún bí ó ṣe àwọn àkànṣe iṣẹ́ sí olú iléeṣẹ́ ẹkùn àjọ náà nípínlẹ̀ yìí pẹ̀lú àfihàn pé àbẹ̀wò náà kò ṣẹ lórí ibi tí iṣẹ́ àkànṣe ọ̀hún dé dúró ní àwọn ilé ìwé onígbàlódé ìpínlẹ̀ yìí. Akọ̀wé àgbà náà tún ṣàlàyé pé ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ni ìjọba àpapọ̀ mú nínú àwọn ìpínlẹ̀ tó wà ní gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà nítorí ipò tí ìpínlẹ̀ náà wà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ọ̀gá àgbà àjọ UBEC ọ̀mọ̀wé Ahmed Boboyi dúpẹ́ lọ́wọ́ gómìnà Mákindé àti àwọn èèyàn ìpínlẹ̀ yìí fún pípèsè ibi tó tẹ́jú fún àkànṣe iṣẹ́ tí àjọ náà gùn lé. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kóró ojú síbi iṣẹ́ kò sì tí ì parí lórí àtúnṣe ojú ọ̀nà ìjọba àpapọ̀ èyí tó wà ní Ògbómọ̀ṣọ́ àti àwọn ìlú mìíràn nípínlẹ̀ Ọ̀yọ́. Látàrí èyí àwọn asòfin ọ̀hún ti wá ké sí ọ̀gá àgbà fún àjọ FEMA ní ẹkùn yìí láti farahàn ilé kí ó tó di ọjọ́ 15 oṣù kejì ọdún yìí láti wá ṣàlàyé ohun tó fa ìdádúró àtúnṣe ojú ọ̀nà náà láti ọjọ́ 5 nínú oṣù kọkànlá ọdún 2019 tó ti farahàn ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ gbẹ̀yìn. Àwọn asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tún ké sí àjọ FEMA láti jára mọ́ ṣíṣe àtúnṣe ojú ọ̀nà rẹ̀ jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó sì tún rọ iléeṣẹ́ tó ń rí sí iṣẹ́ òde lábẹ́ ìjọba àpapọ̀ láti parí ojú ọ̀nà mọ́rọ̀sẹ̀ oníbejì èyí tó pa ìlú Ìbàdàn sí Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ àti Ìlọrin papọ̀. Ìpè náà wáyé níbi ìjókòó ilé ìgbìmọ̀ asòfin ní àná níbi tí Honourable Sanjọ́ Adédoyin láti gúúsù Ògbómọ̀ṣọ́ àti Honourable Bímbọ́ Ọládèjì láti àríwá Ògbómọ̀ṣọ́ ti ṣe agbátẹrù rẹ̀. Olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Honourable Adébògúndoyin sọ di mímọ̀ pé ó ṣeni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú ọ̀nà ti ìjọba ló ti bàjẹ́ kọjá ẹnu àlà. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn asòfin yòókù sọ wọ́n fi àìdùnnú wọn hàn sí ipò tí kò bójúmu tí àwọn ojú ọ̀nà ìjọba àpapọ̀ wà láì náání wọn jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Alága ìjọba ìbílẹ̀ Ògo-Olúwa nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Ṣeun Òjó àti alájàáwá ti ìlú Àjáàwá ti ké gbàjarè nílùú Ìbàdàn látàrí bí àwọn òṣìṣẹ́ aláàbò ṣe yabo ìlú náà lọ́gànjọ́ òru èyí tó ṣokùnfà ikú èèyàn 2. Alága ìjọba ìbílẹ̀ Ògo-Olúwa pẹ̀lú ọba aláyé náà ni wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé ọ̀hún tí wọ́n sì fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ wa láti gba agbègbè náà àti gbogbo ìlú ọ̀hún lọ́wọ́ àwọn òṣìṣẹ́ aláàbò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Òjó, ìkọlù tó wáyé láti ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ aláàbò tí wọ́n jẹ́ kí ó di mọ̀ pé láti iléeṣẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ wa ni àwọn ti wá ní ọ̀gànjọ́ òru ní ọjọ́ Ajé èyí tó ṣe okùnfà kí èèyàn 2 gbẹ́mìí mì. Alága ìjọba ìbílẹ̀ Ògo-Olúwa ní Àjáàwá wá ké sí ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ wa láti gùnlé ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ tí kò bófin mu ètò wáyé náà. Nínú ọ̀rọ̀ rẹ̀ alájàáwá ti ìlú Àjáàwá ọba Thompson Adéyẹ rọ gómìnà Mákindé àti àwọn òṣìṣẹ́ aláàbò láti dìde ìrànwọ́ sí ìlú náà
látàrí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani èyí tó wáyé ọ̀hún, èyí tí wọ́n fi ẹ̀sùn kan arákùnrin tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Adé Master pé òun ló dá wàhálà náà sílẹ̀. Ní ìbámu sí ìpinnu ìjọba Muhammadu Buhari láti yọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tó ní mílíọ̀nù lọ́nà 100 kúrò nínú ipò òṣì láàrin ọdún 10 àti pẹ̀lú àfojúsùn láti jẹ́ kí ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà, igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò ti léwájú ìjọba àpapọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ àgbáyé lọ́nà láti mú àgbéga àti ìdàgbàsókè bá oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà níyọrísí rere. Ìlàkàkà náà dá lórí ọ̀nà láti dojúkọ wàhálà ebi, àìjẹ oúnjẹ tó lóròjà dáadáa nínú àti àwọn àìsàn mìíràn tó máa ń jẹyọ nígbà tí a bá jẹun lásìkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjọba àpapọ̀ àti àjọ àgbáyé ti ṣàgbékalẹ̀ oríṣiríṣi ìbánisọ̀rọ̀ ní orílẹ̀-èdè yìí àti àwọn ẹ̀ka àwọn èyí tí ó ní ń ṣe pẹ̀lú ṣíṣàgbékalẹ̀ àbọ̀wádìí lórí ìdàgbàsókè oúnjẹ káàkiri ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà. Ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àjọ àgbáyé UN lọ́nà láti mú ìdàgbàsókè bá oúnjẹ, èyí tó wáyé nílùú Àbújá tí àwọn gómìnà kan sì péjú síbẹ̀ gẹ́gẹ́ bí igbákejì akọ̀wé àgbà fún àjọ UN Aminat Mohammed, àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ àti àwọn èèyàn pàtàkì tó wá láti abala ètò ẹ̀kọ́ kíkọ́ láwọn ilé ẹ̀kọ́ aládàáni àti ti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé náà, igbákejì ààrẹ sọ pé yàtọ̀ sí àfojúsùn nípa ìdàgbàsókè oúnjẹ fún ọdún 2030, ó tún wà ní ìbámu èròǹgbà ìṣèjọba Muhammadu Buhari lọ́nà láti lé òṣì kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú, làárẹ ti kọ́kọ́ kéde igbákejì rẹ̀ gẹ́gẹ́ bí alága tí yóò mọ tukọ̀ àwọn ọmọ ìgbìmọ̀ tí yóò mọ rí sí àwọn ọ̀nà láti mú àdínkù bá òṣì nílẹ̀ wa Nàìjíríà. Igbákejì ààrẹ òun náà sì tún alága fún pípèsè oúnjẹ tó ṣara lóore. Ààrẹ Vladimir Putin ti orílẹ̀-èdè Russia ti ṣe lálàyé pé òun lòdì sí gbígba abẹ́rẹ́ tó pọn dandan èyí tó ń dènà àrùn kòrónà. Ààrẹ Putin ṣàlàyé ọ̀rọ̀ yìí lónìí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Russia ṣe kéde ní kùtùkùtù ni pé àwọn èèyàn tó lé ní 600 ni ó ti gbẹ́mìí mì láàrin ọjọ́ kan látàrí bí ìlú ọ̀hún ṣe ń dojúkọ àrùn kòrónà. Bó tilẹ̀ jẹ́ wípé abẹ́rẹ́ ọ̀fẹ́ wà fún gbígbà láti ìbẹ̀rẹ̀ oṣù kejìlá ọdún tó kọjá, àwọn èèyàn tó tó ìdá 15 nínú 100 ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìsíkìíní abẹ́rẹ́ náà látàrí bí àwọn èèyàn kò ṣe gba abẹ́rẹ́ ọ̀hún bó ti tọ́ àti bó ṣe yẹ. Eléyìí ló ṣe okùnfà bí gómìnà ìlú Moscow Fajem Sobia ṣe pa á láṣẹ ní ìbẹ̀rẹ̀ oṣù yìí fún àwọn òṣìṣẹ́ láti gba abẹ́rẹ́ náà tí àwọn èèyàn sì tẹ̀lé àṣẹ ọ̀hún. Kò ní jù báyìí lọ fún tòní o, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀. Gómìnà Mákindé tú ìgbìmọ̀ aláṣẹ tìpínlẹ̀ Ọ̀yọ́ ká. Bẹ́ẹ̀ náà la mú wá fún yín pé gómìnà Mákindé ń gbèrò kíkọ́ irúfẹ́ ilé ìwé ìjọba àpapọ̀ sí ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ látàrí jíjáfáfá àwọn akẹ́kọ̀ọ́. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ kò rojú sí bí iṣẹ́ kò ṣe tí ì parí lórí àtúnṣe ojú ọ̀nà tíjọba àpapọ̀ ní nílùú Ògbómọ̀ṣọ́. Alága ìjọba ìbílẹ̀ pẹ̀lú ọba aláyé fìgbéta látàrí bí àwọn òṣìṣẹ́ aláàbò ṣe ya wọ ìlú Àjáàwá. Bẹ́ẹ̀ náà la mú wá fún yín pé igbákejì ààrẹ léwájú ikọ̀ ìjọba àpapọ̀ láti ṣe àjọṣepọ̀ pẹ̀lú àjọ ìṣọ̀kan àgbáyé fún ìgbérasọ ìpèsè oúnjẹ nílẹ̀ Nàìjíríà. Ní ìparí, ààrẹ orílẹ̀-èdè Russia kọ̀ jálẹ̀ láti gba abẹ́rẹ́ tó ń dènà àrùn kòrónà. Títí ọ̀la tètè máa pàdé àwọn akẹgbẹ́ wa. Orúkọ tèmi ni Abdullahi Salman. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. ẹ̀yin ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ kú oríire ó ti pé ọdún kejì báyìí tí afẹ́fẹ́ ìsọdọ̀tun tòun ti àyípadà tó lóòrìn ọ̀tun tó ti bá ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé ẹlẹ́yinjú àánú olùfẹ́ mẹ̀kúnnù ààyè òṣìṣẹ́ ìjọba tí ìpínlẹ̀ Ọ̀yọ́ sì dúró ṣinṣin ní ipò ajíṣe bí Ọ̀yọ́ láàrí Ọ̀yọ́ kì í kúkú ṣe ẹgbẹ́ bàbá ẹnì kọ̀ọ̀kan ìṣèjọba èyí tó léwájú rẹ̀ nínú èyí tí a ti rí àtúnṣe ohun àgbéga tó ti bá ètò ọrọ̀ ajé mímú àtúntò bá ẹ̀ka ètò ọ̀gbìn mímú ìjáfáfá bá àwọn ọ̀dọ́ àti ẹ̀ka eré ìdárayá
ìdárayá ìṣèjọba tó gbé oúnjẹ fẹ́gbẹ́ tó tún gbà wo bọ̀ lórí ìpèsè ohun èlò ẹ̀ka létò ẹ̀kọ́ pípèsè ojú ọ̀nà tó yọ kùlùlù fún ìwúlò mùtúmùwà ìpèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu ìpèsè ètò ààbò tó rẹ́sẹ̀ walẹ̀ fún tònílé tàlejò gómìnà ará ìlú ìrètí ọ̀la fún àwọn ènìyàn tó yọ kùlùlù fún ìwúlò mùtúmùwà ìpèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu ìpèsè ètò ààbò tó rẹ́sẹ̀ walẹ̀ fún tònílé tàlejò gómìnà ará ìlú ìrètí ọ̀la fún àwọn ènìyàn máa tẹ̀síwájú gómìnà Ṣèyí Mákindé. Ìkéde yìí wá láti ìkànnì rédíò Alóore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM nílé iṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Good afternoon, and you're welcome to Aloore Radio, transmitting from the GSM Studio, Ministry of Information, Culture and Tourism. This is the world news. First, the highlights. Governor Makinde dissolves cabinet. Also, Governor Makinde plans to replicate federal government smart schools in senatorial districts of the state. Oyo House decries non-completion of repair works on federal roads in Ogbomosho and others. Local government boss, monarch cry out over police invasion of Ajawa. Osinbajo leads collaborations with UN to improve food systems in Nigeria. And in the foreign scene, Putin rejects mandatory COVID-19 jabs. And this is the news in full. Governor Ṣèyí Mákindé of Oyo State has announced the dissolution of the State Executive Council. Those affected include the Chief of Staff and 17 commissioners. The cabinet was constituted on August 14, 2019, following Governor Makinde's historic victory in the March 9, 2019 election. The remaining council members who were not affected include the Secretary to the State Government, the Head of Service, and the Director General of Due Process Office. A statement by the Chief Press Secretary to the Governor, Mr. Taiwo Adisa, indicated that Makinde announced the dissolution of the Executive Council after a meeting of the body on Tuesday, which lasted about 5 hours. Governor Makinde, according to the statement, expressed the gratitude of the government and the people of Oyo State to the council members and wished them well in their future endeavor. The governor equally praised the dedication to duty and the commitment of the council members to the cause of taking Oyo State from poverty to prosperity. Also, Oyo State Governor, Engineer Ṣèyí Mákindé, has expressed the plans of his administration to replicate the construction of the federal government Smart School initiative in each of the 3 senatorial districts of the state. The governor, who stated this while receiving a delegation of the Universal Basic Education Commission, UBEC, in his office, said that his government was set to enhance the quality of teaching, learning, and the use of information communication technology. The team was led to the governor's office by the Permanent Secretary, Federal Ministry of Education, Mr. Sonny Echono. Governor Makinde commended UBEC for its support, efforts in uplifting basic education and better education service delivery for all, BESDA initiative, as well as plans to eliminate out-of-school syndrome in the state. The governor equally explained that as part of the fulfillment of the promise made to UBEC, his administration has not only met the recommendation of UNESCO for education, but surpassed it in the 2021 budget. Meanwhile, the Oyo State House of Assembly has queried the non-completion of rehabilitation work on some federal roads in Ogbomosho and other parts of Oyo State. To this end, the state legislature has called on the zonal director of the Federal Road Maintenance Agency, FEMAN, to appear before it on July 15 to explain what the agency has been doing in the state since November 5, 2019, when it last appeared at the plenary. It also called on FEMA to expedite work on the ongoing rehabilitation of its roads across the state, while also appealing to the Federal Ministry of Works and Housing to complete the Ogbomosho section of the Ibadan, sponsored by Honorable Sanjo Adedoyin representing Ogbomosho South and Honorable Bimbo Oladeji representing Ogbomosho North. The Speaker of Oyo State House of Assembly, Honorable Adebo Ogundoyin, and other lawmakers decried the condition of federal roads in their constituency, saying most of the federal roads seem to have been abandoned across the state
and queried the activities of FEMA and the Federal Ministry of Works and Housing across the state. Meanwhile, the chairman of Goluwa local government of Oyo State, Mr. Sheun Ojo, and the Alajawa of Ajawa, the council headquarters in Ibadan, have raised an alarm over what they call the midnight police raid of Ajawa, which left at least 2 persons dead. The council chairman and the monarch had jointly addressed newsmen in Ibadan over the development, during which they also sent a Save Our Soul message to the Inspector General of Police to save the council headquarters and the adjoining villages from attacks by policemen. According to Honorable Ojo, the midnight invasion and sporadic shootings by policemen who were said to have come from the office of the IGP at midnight on Monday led to the demise of 2 persons. The council chairman therefore called on the Inspector General of Police, whose office has been dragged into the illegal act, to investigate the lawless men and bring the culprit to book. In his remarks, the Alajawa of Ajawa, His Royal Majesty Oba Thompson Adeyeye, appealed to Governor Seyi Makinde and all security agencies to come to the aid of the community, saying Ademaster has been instigating a reign of terror in the area, adding that it was unfortunate that some law enforcement agents appear to be backing him up. Meanwhile, in line with President Muhammadu Buhari's agenda to lift 100 million Nigerians from poverty within a decade and the globally acclaimed Sustainable Development Goals, Vice President Yemi Osinbajo is leading the federal government's collaboration with the United Nations to improve Nigeria's food system. The effort is to attack the menace of hunger, combat malnutrition, reduce poor diet-related diseases, among others. The federal government and the United Nations had led series of public dialogues at national and subnational levels that culminated today in the presentation of the Nigeria Food System mapping reports to states governments across the 6 geopolitical zones. Professor Osinbajo made the presentation at a consolidatory dialogue for the UN Food System Summit held in Abuja, attended by some state governors, the Deputy Secretary General of the UN, Ms. Amina Mohammed, members of the Federal Executive Council, Nigeria's development partners, and other dignitaries from the academia, private and public sectors. Speaking at the event, the Vice President said aside from the goal of realizing 2030 Agenda for Sustainable Development and guaranteeing food security for a growing population, the Sustainable Food System effort fits into the plan of the Buhari administration to eliminate poverty across Nigeria. The president had previously named his deputy, the vice president, as chairman of the steering committee to oversee the implementation of the National Poverty Reduction and Growth Strategy. The vice president is also the chairman of the National Council on Nutrition. And on the foreign scene, President Vladimir Putin said he was opposed to mandatory coronavirus vaccinations for Russians, but urged the jab-skeptic population to get inoculated as his country battles a deadly third wave. His comments came as Russia earlier today reported 669 coronavirus deaths over the past 24 hours, a pandemic high of fatalities for the second day in a row, according to a government tally. Although free jabs have been available since early December, only around 50% of Russia's population had received at least one dose as of today, according to the Gov website, which tallies COVID figures from the regions. The slow uptake prompted Moscow's Mayor Sergei Sobyanin earlier this month to order mandatory jabs for service sector employees, with more than a dozen regions in Russia since following suit. And that ends the world news. But before I go, here are the news highlights again. Governor Makinde dissolves cabinet. Makinde plans to replicate federal government smart schools in senatorial districts of the state. Oyo House decries non-completion of repair work on federal roads in Ogbomoso and others. Local government boss Monarch cry out over police invasion of Ajawa.
Osinbajo leads collaboration with UN to improve food system in Nigeria. And on the foreign scene, Putin rejects mandatory COVID-19 jabs. And that ends the world news at the hour. Join us tomorrow when we bring to you subsequent news bulletins from Aloore Radio, transmitting from the GSM studio, Ministry of Information, Culture and Tourism. I am Aboyede Ojo. Thank you for listening. kí ló dé tóun tó dáa kì í kún ẹlẹ́gàn lójú ìjọba ẹnjìnìà Ṣèyí Mákindé ọ̀fẹ́ràn ṣe kárí mi ni ṣùgbọ́n bọ́lọ̀ ń bá rí ọ nítorí àfẹnuyọ sùsìsì tí ń dùn lọ́wọ́lọ́wọ́ jẹ́yìn náà rí ọ